màá sọ ọ̀nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tẹ́ lè gbà lo ẹ̀kọ́ kólòbó. Ìwúlò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó lè rí nínú ẹ̀kọ́ tí a pè lẹ́kọ̀ọ́ kólòbó yìí lásán. Àkọ́kọ́, ṣé o rí ewé tó wà lẹ́yìn ẹ̀kọ́ yìí? Ewé tó wà lẹ́yìn ẹ̀kọ́ yìí, Olódùmarè mọ̀ parí nǹkan sí lára o. Ṣọ̀rí ewé tó wà lẹ́yìn ẹ̀kọ́ yìí, ewékewé tí wọ́n fi bo ẹ̀kọ́ kólòbó, tó bá ṣí ewé yẹn, tó ṣí ewé yẹn bí mo ṣe ń ṣí yìí, ṣé o rí báyìí? Ewé yìí, tó bá ṣí báyìí, ìwọ máa wò mí, bí mo ṣe ṣí ewé yìí, ìwọ jó pẹ̀lú odidi atare kan. Jó ewé yìí pẹ̀lú odidi atare kan. Tó bá jó pẹ̀lú odidi atare kan, ìwọ fi epo lò lẹ́ẹ̀kan ṣoṣo. Gbogbo tí ń jẹ́ tọlọ́run, gbogbo ọwọ́ ayé tó wà lára ẹ̀ pátápátá l'Elédùmarè á mú kúrò. Ìwọ tọ́wọ́ ayé ń bẹ lára rẹ̀, wá ẹ̀kọ́ kólòbó, kó mú ewé ara ẹ̀kọ́ kólòbó, odidi atare kan péré ni kò fi sí. Ìwọ jó. Wọ́n wà mọ́bìnrin rẹ̀, bàbá ẹ̀kọ́ tó kù kí ní ká fi ṣe, bó ní ká ṣe ṣe, ẹ̀kọ́ ńlọrí tí mo ti jù sínú igbó yìí. Ìwọ jó ẹ̀kọ́ yìí nù, ẹ̀kọ́ yẹn ò wúlò mọ́. Ẹ̀wọ́ tó wá lẹ̀kọ́ kólòbó gbà wúlò. Ṣé o rí ẹ̀kọ́ kólòbó tó wúlò lọ́nà wo? Tó bá mú ẹ̀kọ́ kólòbó báyìí, wàá wá awọ ẹ̀tà díẹ̀, wàá wá awọ tí Yorùbá mọ̀ ń pè ní awọ erin díẹ̀, wàá wá awọ ẹfọ̀n díẹ̀. Ó wàá ṣí ewé ẹ̀kọ́ yìí báyìí, ó ṣí ewé ẹ̀kọ́ yìí báyìí. Àwọn awọ tí mo ti sọ̀rọ̀ nípa wọn yẹn, wàá tì í bọnú ẹ̀kọ́ yẹn, wàá tì í bọnú ẹ̀kọ́ yẹn lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta. Ó wàá dẹ ewé yẹn bò padà báyìí, ló bá parí. Ìwọ jù sínú agbada tó ṣe é jóògùn, kó wá fatare kan lé lórí. Ìwọ bá mi jó. Bó bá gbọ́jà kalẹ̀ tí ò bá tà, tó bá ti ń lọ bí ọjà yẹn, wọ́n mọ̀ bú kéékèèké láàárọ̀ kó bù sẹ́nu. Ó lè mú mi sí, ó lè fọtí lò, ó lè fi míìkì lò, ó lè fi, kò sí tó lè fi lò, tó bá ti wọ̀ ọ́ ni wọ́n fi lò. Bó bá ti padì ọtí ọjà tí ó tà, ìwọ mú bẹ̀ kó lò ó. Láṣẹ Elédùmarè wàá fàdúrà ránṣẹ́ sí wa. Ṣé o kíyèsí pọ́nà mẹ́ta mo ní màá gbà kọ́ ẹ bó ṣe lè lo ẹ̀kọ́ kólòbó? Ìwọ tára máa ń ro, tó yẹ pé ara ríro ní àtàárọ̀, àtọ̀sán, àtòru, ara ríro ò jẹ́ ó sinmi, ara ríro ò jẹ́ ó gbádùn. Ìwọ mú ẹ̀kọ́ kólòbó báyìí, ẹ̀kọ́ kólòbó tó rí báyìí, ìwọ gún kó kúnná, gún lódó kó kúnná dáadáa. Tó bá ti gún, tó bá ti kúnná, ìwọ pò mórí. Bó bá fẹ́, o lè fi káfọ̀ sí, o lè fi káfúrà díẹ̀ sí. Ìwọ mọ̀ fi rárá ẹ̀. Ó dá mi lójú pé fàdúrà ránṣẹ́ sí ilé-iṣẹ́ The Oilframe Herbal Ventures. Báwo lọ́ ṣe lo ẹ̀kọ́ kólòbó tọ́lọ́run fi bàṣírí ẹ̀? Ìwọ wá ẹ̀kọ́ kólòbó kan báyìí, ìwọ fi sínú agbada. Tó bá ti fẹ̀kọ́ kólòbó kan báyìí sínú agbada, ejò kan ń bẹ, Yorùbá sọ wọ́n ní ibi tó bá dúró sí lóúnjẹ tí bá èèyàn ọká. Tó o bá lè rú didi ọká, ìwọ mú didi ọká, ká sọ pé Facebook gbà á láàyè ni, àbá ṣiṣẹ́ ìjẹ́ ìbárí. Ìwọ mú didi ọká, fún didi ọká yípo ẹ̀kọ́ yẹn báyìí, fún didi ọká sínú abọ́ báyìí, kó ká didi ọká yẹn sínú abọ́ báyìí, kó wá fẹ̀kọ́ kólò, ká sọ pé kòkòrè, ká didi ọká sínú ẹ̀ báyìí, kó wá fẹ̀kọ́ kólòbó yìí, kó wá fi lé lórí, kó fi lé láàrin, kó ẹ̀kọ́ kólòbó wà láàrin ọká yẹn. Ọmọ pé Yorùbá sọ pé bí ọká bá ká sí, ibẹ̀ ló ń jẹ tí bá ọtí ṣe lé ní. Ìwọ filẹ̀ bá wá wá didi atare méje, didi atare méje tó bá lọ́mọnú dáadáa. Ìwọ fún didi atare méje yẹn fi sọ̀kò báyìí, bí kọ́fì kan síbí, kọ́fì kan síbí, kọ́fì kan síbí, kọ́fì kan báyìí báyìí, tó fi pé méje yípo ẹ̀ náà. Ọtí ṣe bẹ́ẹ̀ tán. Wá wá ìkó dídẹrẹ́ mẹ́rìndínlógún, ìkó dídẹrẹ́ mẹ́rìndínlógún, fìkànsẹ́gbẹ̀ atare báyìí, fìkànsẹ́gbẹ̀ atare báyìí, fìkànsẹ́gbẹ̀ atare báyìí, fìkànsẹ́gbẹ̀, tó fi pé méje yípo, eléyìí tó kù kó lé lórí. Wá wá ìyá agbe mẹ́rìndínlógún, ìyá àlùkò mẹ́rìndínlógún, kó lé lórí mọ́lẹ̀. Ó wá bá mi jó. Tó bá ti jó tán, o lè fọtí lò, o lè fi míìkì lò. Tó bá lò ó, láṣẹ Elédùmarè wá dúpẹ́. Ẹ̀kọ́ kólòbó mọ̀ rè, ẹ̀kọ́ kólòbó wúlò. Tó bá tún ṣe díẹ̀, màá tó kọ́ ẹ díẹ̀ sí. Ìwọ wá ní bàbá, ewu lọ ẹ bá ṣiṣẹ́ yìí, ó fẹ́ ká bọ́ ọ ṣe, ó fẹ́ pè mí sí nọ́mbà yìí 09065636184. Lẹ́ẹ̀kan sí 09065636184. Ìlú Ọ̀kínì la wà l'Óṣogbo. Tó bá wọn àbọ̀, tó bá ti dé junction àkọ́kọ́ nílùú Ọ̀kínì, wàá ráwọn ọlọ́kadà ń bẹ̀, gbọ́kadà ń bẹ̀,
Ọlọ́run lọ sí iléeṣẹ́ the Oilfẹ́ Baba Ventures, tàbí ká sọ pé o fẹ́ wá fúnra ẹni tó bá ti kọjá àwọn haúsá tó ń tèso yẹn sọ̀nà sọ̀nà lòbú lápá ọ̀tún lápá ọ̀láfíà rẹ wàá rán nílé eruku kan bẹ̀ wá ti rí signboard iléeṣẹ́ the Oilfẹ́ Baba Ventures lápá ọ̀tún mú ẹ̀tọ́ signboard yẹn bọ̀ ọjọ́ Monday sọjọ́ Saturday la fi ń dálejò lọ láṣẹ Elédùmarè ọ̀nà ò ní dí mọ́ gbogbo wa.